Yes, ọ̀rọ̀ tí ń dojú ẹ̀ bọ̀ ọ̀rọ̀ tí ń dé ojú ẹ̀ bọ̀ wọ́n ní tó bá dojú ṣíṣu wọ́n ní fọ̀rọ̀ máa ń là ní ó ti ń dojú ẹ̀ bọ̀ náà nìyẹn. Ẹ jẹ́ ká gbé kudos fún Very Dark Man, kudos gidi, kudos ńlá fún Very Dark Man. Ẹ jẹ́ ká gbé fún tó fi lè mú Very Dark Man tó gbéra láti Àbújá. Ṣé rí ń gbà mí wà tó jẹ́ pé àwọn èèyàn téèyàn ò bá fojú sí lára àbẹ́ni téèyàn ò bá mọ̀ wípé ó lè take action beyond nǹkan tá a expect irú wọn ni wọ́n máa ń ṣe o. Fact tán bá sọ fún mi pé Very Dark Man lè gbéra láti odindi Àbújá lọ sí ìlú Ìbàdàn kó lọ físìtì Ṣèyí Mákindé with a lot of crowd of protest máa jiyàn. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé Very Dark Man ó gbéra láti Àbújá lẹ́yìn gbogbo protest àti rí tó ti ṣe ní Àbújá o. Ó tún wá gbéra láti Àbújá ó tẹ bàálù létí ó di ilẹ̀ Yorùbá. Ó wá dé ilẹ̀ Yorùbá ó forí lé ọ̀nà Ìbàdàn ní Ọ̀yọ́ state. Níbo ló kọrí sí ń bẹ̀? Governor's house láti lọ rí Ṣèyí Mákindé. Ẹ jọ̀ọ́ kí ni Very Dark Man tó lọ rí Ṣèyí Mákindé fún? Ṣé rí protest tí Very Dark Man tó gbé lọ sí Governor's house ní ọ̀dọ̀ Ṣèyí Mákindé yìí ó jẹ́ kí Ṣèyí Mákindé kó wà force out láti sọ̀rọ̀. Ó jẹ́ kí Ṣèyí Mákindé wà force láti address àwọn èèyàn lórí ọ̀rọ̀ insecurity tó ṣẹlẹ̀ lórí àwọn ọmọ tí wọ́n jí gbé ní school nílùú Ọ̀yọ́. Ó jẹ́ kí Ṣèyí Mákindé wà force láti sọ̀rọ̀. Kí ni àwọn ìbéèrè tí Very Dark Man béèrè lọ́wọ́ Ṣèyí Mákindé? Kí ni àwọn ọ̀rọ̀ tí Very Dark Man sọ? Gbogbo a máa fetí ara wa gbọ́ látẹnu Very Dark Man fúnra rẹ̀. A dẹ̀ tún máa fetí ara wa gbọ́ respond tí Ṣèyí Mákindé tó fún Very Dark Man. Let me just say tó fún entirely people tó ń protest lọ síbẹ̀. Ọ̀hún jẹ́ kí n sọ pé tó fún entirely gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá. Torí wọ́n ní tí ojú bá ti ọ̀rẹ́ tó lójú òtì ẹ̀ gbogbo wa náà lójújọ tì. Tí nǹkan bá ṣẹlẹ̀ ní state kan tẹ́ ní kò dé ọ̀dọ̀ yín gbogbo wa náà lójọ ṣẹlẹ̀ sí. Ohun tó bá ṣẹlẹ̀ ní Ìbàdàn ó ti dógùn state, ó ti dé Ìjẹ̀bú, ó ti dé Oǹdó, ó ti dé gbogbo ilẹ̀ Yorùbá. Torí tí nǹkan kan bá ti ń ṣe state kan ní ilẹ̀ Yorùbá gbogbo ilẹ̀ Yorùbá ló ń ṣe. Very Dark Man tó àwọn question sí Ṣèyí Mákindé. Ó jẹ́ kó yé Ṣèyí Mákindé pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ lórí àwọn ọmọ tí bandit kó àtàwọn tíṣà yìí. Ó ti lé ní oṣù kan báyìí. Today is almost 1 month and 3 days or 1 month and 2 days tí àwọn people yìí ti wà níbẹ̀ yẹn. Kò sẹ́ni tó mọ nǹkan tó ń jẹ, kò sẹ́ni tó mọ nǹkan tó ń mu, kò sẹ́ni tó mọ̀ bóyá wọ́n ti romi wẹ̀ àbí wọn ò romi wẹ̀, kò sẹ́ni tó mọ̀ bóyá ara wọn ti ẹ̀ yá àbára wọn ò ti ẹ̀ yá. Ọ̀rọ̀ yìí ń tọ́ṣe àwọn èèyàn gan Ọlọ́run tàbá ní ká dálẹ̀ ká tún ṣe ọ̀rọ̀ yìí ó ń tọ́ṣe àwọn èèyàn gan. Ó kàn jẹ́ pé àwọn tó kàn ló mọ̀ ni. Very Dark Man tú àwọn questions sí Ṣèyí Mákindé. Very Dark Man ó sọ débi wípé tó bá come to worst tí federal government ò gbé ìgbésẹ̀ kankan tí state náà ò rí nǹkan kan ṣe tí governor náà ò rí nǹkan kan ṣe sí pé àwọn youth a máa wọ inú igbó yẹn lọ. Pé àwa youth a máa wọ inú igbó yẹn lọ pé nǹkan tó bá gbà òun la máa fún. Ẹ jọ̀ọ́ Very Dark Man ò kí ń ṣọmọ Ọ̀yọ́ o, kò kí ń ṣọmọ Ògùn state o. Tá bá máa wo Very Dark Man dáadáa bóyá apá kan díẹ̀ ló fi kan Yorùbá ìyí tó pọ̀ nínú ẹ̀jẹ̀ Very Dark Man àwọn ará òkè ọ̀hún ni o. Tá bá ṣe mistake o àwọn ará òkè ọ̀hún ni o. Ẹ wá wo ibi tó ti gbéra ó wá tún dé sí ilẹ̀ Yorùbá ó tún wá ṣe rally yẹn wọ́n dárúkọ bí tó ti ṣe rally yẹn kíní kan gate 1 or kíní kan gate 2
ló ti ṣe dé governor's house. Ó wá jẹ́ kí Ṣèyí Mákindé gan wà force láti sọ̀rọ̀. Ṣèyí Mákindé náà sọ̀rọ̀. Ó sọ̀rọ̀. Eléyìí wá jẹ́ kí n mọ̀ wípé ṣé ká wá sọ wípé federal àti state wọ́n ti ọ̀rọ̀ yìí síra wọn ni. Ẹ pé iṣẹ́ àwò nígbà tí Ṣèyí Mákindé máa sọ̀rọ̀ títí ẹ̀ nígbà tó ń dá Very Dark Man lóhùn gbogbo alájọ máa fetí gbọ́ o. Ó ń jẹ́ kó máa yé wa wípé kò sí nǹkan tí òun lè dá ṣe láláì gba àṣẹ. Ó lóun lágbára àti pé CP tó wà ní state òun. Ó ní CP náà tún ṣẹ̀ṣẹ̀ ní àṣẹ láti pe IG tó wà lókè. Ó ní tá IG bá sọ wípé no pé kò sí nǹkan tó fẹ́ ṣe. Tí CP bá padà sọ fún òun pé no kò sí nǹkan tóun náà fẹ́ ṣe. Ọ̀rọ̀ yìí wá jẹ́ kí n tún wá fẹ́ go back to ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho sọ. Olóyè Sunday Igboho ní àwọn ti gba ọ́dà láti Àbújá káwọn gba ti state lókù. Wọ́n ní Ṣèyí Mákindé ò dá wọn lóhùn. Ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ káàrọ̀ oòjíire, ẹ jọ̀ọ́ ibi tí mo ti sọ wípé ó tojú sé mi nìyẹn o pé ṣé wọ́n wá ń ti ọ̀rọ̀ yìí síra wọn ni. Olóyè Sunday Igboho náà wọ́n béèrè permission lọ́wọ́ Ṣèyí Mákindé tó jẹ́ gọ́fúnà Ọ̀yọ́ state. Wọ́n ní Ṣèyí Mákindé ò dá wọn lóhùn kò jẹ́ káwọn lọ. Òun ló pẹ̀lú nǹkan tó bí olóyè Sunday Igboho ní pé gbogbo àwọn gọ́fúnà tó wà nídìí ọ̀rọ̀ yìí, gbogbo àwọn olóṣèlú tó wà nídìí ọ̀rọ̀ yìí, òun máa tó àṣírí wọn. Làwọn ẹlẹ́nu yọ̀bọ̀yọ̀bọ̀ kan tún sọ wípé kọ́kàn lọ gbé kó wá sọ ohun tó bá mọ̀. Ṣé ti rí? Náà Ṣèyí Mákindé sọ́nsìn wípé àwọn ò láṣẹ àbí táṣẹ bá wá látòkè. So àṣẹ tí kò wá látòkè yìí ń sìn ló jẹ́ káwọn ẹni ẹlẹ́ni kó wà nínú igbó. Ṣé rí nǹkan kan tí mo kàn wò pé ká ní Very Dark Man ó kàn jẹ́ pé ó dẹ̀ possible kí èrò yẹn wá sí lọ́kàn kó kàn wò pé tóun bá béèrè irú béèrè báyìí ó lè jẹ́ embarrassment fún Ṣèyí Mákindé. Tó bá jẹ́ pé bí irú èmi ni Very Dark Man, ìbéèrè tí mo máa béèrè lọ́wọ́ gọ́fúnà ni wípé ẹ jọ̀ọ́ sà, ẹni tẹ́ bá pe ọlọ́pàá kan àṣẹ ìpọ̀ ọlọ́pàá kan àṣẹ ṣe kinní kan, ẹ jọ̀ọ́ tó bá yẹ pé ìyàwó yín wà náà wọn títí wọ́n gbé yẹn àbọ̀ ọmọ yín méjì first born and second born kó wà nínú àwọn tí wọ́n kó wọnú igbó yẹn. Ẹ jọ̀ọ́ ṣé ẹ ṣe máa dúró de àṣẹ látòkè kẹ́ tó lọ rescue àwọn ọmọ yín? Mo wish pé kí Very Dark Man kó béèrè question yẹn but kò béèrè. Ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin tó wò mí ẹ jẹ́ bá mi share fídíò yẹn jọ̀ọ́. Ẹ bá mi share fídíò yìí. Ẹ jẹ́ kí fídíò yìí kó go viral. Bí Very Dark Man ṣe lọ físìtì Ṣèyí Mákindé ní ìlú Ìbàdàn, ẹ bá mi share fídíò yìí. Fún ẹni tó gbígbà àkọ́kọ́ lélẹ̀ ìtẹ́kọ́ máa kọ̀ sí péjì yìí, ẹ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Ẹ jẹ́ ká wá gbọ́ nǹkan tí Very Dark Man tó sọ. Ẹ jẹ́ ká wá gbọ́ èsì tí Ṣèyí Mákindé tó fún Very Dark Man, àwọn tó fún entire ilẹ̀ Yorùbá. Torí ó jẹ́ kó máa yé wa wípé òun fi dá wa lójú ìgbésẹ̀ ń lọ lórí ẹ̀. Àwọn máa rescue wọn, àwọn máa ṣègbà kan, àwọn máa ṣàwó kan, but ẹ má jẹ́ kó yẹ pé ẹnu mi lè máa ti máa gbọ́. Ẹ má bá mi ká lọ, but ẹ bá mi share fídíò yìí. Fún ẹni tó gbígbà àkọ́kọ́ lélẹ̀ ìtẹ́kọ́ máa kọ̀ sí péjì yìí, ẹ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Tẹ́ bá gbọ́ information yìí tán kí wàá fi ọkùnrin náà wọn lábẹ́ comment section. Ẹ like, ẹ share. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Very Dark Man tó bí Ṣèyí Mákindé. However, it didn't start from here, but I'm happy that this one is bringing us together. So we are here to ask the governor that when are the children coming back? Ẹ máa gbọ́ o, ṣe gbọ́ ohun tó bí wọn. And what is he doing to bring the children back? Ṣe gbọ́. And also, Nígbà wo náà máa padà? we are here to also Kí ló ń commit ṣe lórí ourselves ẹ̀? that if the governor does not have men, we are ready to volunteer ourselves Ṣe gbọ́. Ṣe ti gbọ́. to go into the bushes To go into the bush
Chetibo. Air Force, any security operatives that are ready to go into the bush. As of now, we don't even know the condition of the children. We don't know if the children are still alive. Over 45 of them was taken into the bush with their teachers. And one of the teachers have been beheaded. It's quite unfortunate. Well, that's boy. So we want to tell the governor what is the plan and when are we going to see the children. Thank you. Please, you have to keep quiet. The governor said he wants to listen to us now. If you don't keep quiet, you will not be able to hear us asking any question. Please keep quiet. Please, everybody, please keep quiet. Bọ́ọ̀rẹ́ gbogbo aláti gbọ́ ìbéèrè tí Ferry Darkman tó béèrè lọ́wọ́ gọ́fúnà. Nígbà wo ni wọ́n máa gba àwọn ọmọdé yìí padà wá? Kí ni ìgbésẹ̀ tí wọ́n ń gbé lórí ẹ̀? Tí wọn ò bá ti ṣe nǹkan kan lórí ẹ̀, àwọn yúùtù ti rẹ́dì láti volunteer ara wọn láti wọ inú igbó yẹn lọ. Ṣé gbogbo alájọ gbọ́? Gbogbo alájọ gbọ́. Kẹ́ ẹ bá lè mọ̀ wípé bọ̀bọ̀ Ferry Darkman yìí, ọkùnrin mẹ́wàá ni o. Wàláì, ọkùnrin mẹ́wàá ni. Tí irú wọn bá pé bíi 5 or 10 tó collaborate together, I know something good will come out from Nigeria. I mean it. Something good will come out from Nigeria, which I know. Ẹ jẹ́ ká wá gbọ́ èsì tí Governor Ṣèyí Mákindé reply tó fún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká wá gbọ́. But the truth. I got truth. One, if I am not in government, I will be with you. I will be protesting also. Àwọn olóṣèlú mélòó ni wọ́n jáde? Irọ́ pọ̀. The governor of your state. So I do not have anything against what you are doing. Yes, to have a society where leaders are accountable, to have a society that is inclusive, sometimes it may require agitation, it may require protest, it may require people getting up from their comfort zones to do something like this. One more question. In 2014, for so much time that you want the perfect time to go arrest children, they will keep that children there for long. Yes, sir. And then they may even marry them off to other kidnappers. At the end of the day, they must be collateral damage to send the message to these kidnappers once and for all. So please, sir, that is why we are saying enough is enough. And if you are ready, we are all ready to go with you to the bush and do it today or tomorrow. Because these people, the moment they push you and you are not able to push them back, I have been studying them for the longest. They will claim the land. Very soon, they may start asking you for levy. The farmers must soon be paying levy to stay in Oyo State. Like I said, you did not go into the bush when they killed the teacher. You were not there when they killed the teacher. Nobody tried to force themselves inside and they killed the teachers. So, Mr. Governor, I think this is the time you let those terrorists and those bandits know that we actually don't care. There will be collateral damage and we are all ready for it. Please, sir. Okay, thank you so much. I will not shift blame, but our reality is that a
state government is not in charge of all the security agencies. I'm not, as the governor of Oyo State, the CP, I can call him. We can meet, but I cannot deploy him. If I say go to XYZ, he will need to get approval from the Inspector General of Police. The same thing with the military. However, when I came in, security was one of the cardinal principles of the administration. That's why we set up Amotekun. Amotekun has not been handled adequately, but that is our reality. However, let me give you the assurance that I am also distressed because I have children of my own. I'm also distressed with what has happened to our children, and it has been 1 month. It was 1 month yesterday, 1 month and 1 day already now. Because of the nature of the security situation that is involved, information. But I can tell you that there's no information that any of those children or their teachers have died. That's and because it is a rescue operation, and this is the first time anywhere in Nigeria that they've kidnapped people or abducted people, that they have done it. This is the first time they've done it to nursery and primary school children. This is the first time. And these are children that they cannot even run or do anything for themselves. That is it. So the operation to rescue them is a special type of operation if we don't want to lose any of those children. I give you the assurance that I, as the governor of Oyo State, by God's grace, Yeah. will bring out those our children. Ṣẹ́gbọ́n. Talking to us is not something I would normally do. If government starts negotiating with bandits, it means we're surrendering sovereignty to the bandits. But in this special situation, if we want those children alive, we have to bend backwards. But once the children are out, I give you the assurance that it will not occur again in Oyo State. That's their position. First, let me make it very, very clear. Oyo State is not Chibok, and it will not be Chibok. We have lost men, even soldiers, officers. I can confirm to you that a lieutenant in the Nigerian army 2 days ago. Everybody keep quiet. Yes, so if you ask me, can I sacrifice myself for those children to come out? I will do it. I have lived a good life. I'm almost 60. It doesn't matter. My own father died at 76. What we want to do is, this is Oyo State. They know that this is not Chibok, and our children will never be in the same situation as Chibok children.
including what you suggested. But if there's the potential for needless loss of lives, we've lost a teacher already. If we can avoid losing more, we will avoid losing more. But if we get to the point that certain people have to be sacrificed, including myself, we will do it. Thank you. Thank you very much. yá ọ̀rọ̀ la gbọ́ tí Ṣèyí Mákindé sọ yẹn ṣẹ́rí tó tọ́ọ̀ṣì mi jù nínú ọ̀rọ̀ yẹn ni wípé ó ní bàbá òun kú at age of 70 something ó lóun náà ti ń wo 60 lọ́ọ̀kan ó ní tó bá jẹ́ nǹkan tó máa sacrifice ara òun fún gan ni ó lóun ò kí ẹ̀ ọ̀rọ̀ yẹn tọ́ọ̀ṣì mi ó lè jẹ́ òótọ́ ni Ṣèyí Mákindé ń sọ ó lè jẹ́ pé ó fi ń kàjọ àwọn tó wà níwájú ẹ̀ kọ́kọ́ wọn lè balẹ̀ ni however but ó ṣáṣì sọ̀rọ̀ yẹn jáde but gbogbo àwọn ọmọ Yorùbá gbogbo àwọn olólùfẹ́ ìkànnì yìí kí la rí sí ọ̀rọ̀ tí Ṣèyí Mákindé sọ yẹn ẹ jọ̀ọ́ ṣóòótọ́ ọ̀rọ̀ wà nínú ọ̀rọ̀ yẹn ṣé wọ́n ń gbé ìgbésẹ̀ ní òótọ́ ṣé ìgbésẹ̀ wọn yẹn ṣé kò tí ń pẹ́ jù àbí nọ́mà bó ṣe yẹ kó rí náà nìyẹn torí òun fún ara ẹ̀ gan sọ wípé wọ́n ti di oṣù kan àtijọ́ kan àbíjọ́ méjì ń bẹ báyìí sìn èmi dẹ̀ sọ pé oṣù kan àti bíi 2 days or 3 days I don't know àtòṣù kan àti 3 days àtòṣù kan àti 2 days àtòṣù kan àti 1 days èwo ló dáa gan bẹ̀ àwọn ọmọ ọlọ́mọ káàtì sọ pé àgbàlagbà ni gbogbo wọn àná àwọn àgbàlagbà pé wọ́n á sì lè kódo ara wọn wọ́n á sì lè fara jìyà yẹn wọ́n á sì lè fara gbà but àwọn ọmọ kéékèèké àwọn ọmọ mi tó jẹ́ pé tí nǹkan bá ń ṣe wọ́n gan wọn tí lè express ara wọn pé ibi báyìí ló ń dùn mí nǹkan báyìí ló ń ṣe mí báyìí ló ṣe ń ṣe mí irú condition wo lẹ mọ̀ táwọn ìyá wọn máa wà báyìí ẹ jọ̀ọ́ gbogbo kí tó ń wò mí ẹ jọ̀ọ́ ẹni tó yọ ọmọ fún yín kò ní gbé yín lọ́mọ lọ ẹ bá mi share fídíò yẹn jọ̀ọ́ ẹ bá mi share fídíò yẹn kí ẹ bá mi subscribe sí Ọláyẹlé Global TV gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ yìí kàn Olúwa o á bá wa bu òróró tùnú á bá wa bù sí yín nínú gbogbo àwọn ọmọ tán kó yìí a ò ní fìkan ṣàwátì nínú gbogbo wọn lágbára ọba mi Èdùmàrè lẹ́yìn bàbá tí wọ́n ti pa gbogbo àwọn tó kù wọ́n á dé wá bá wa láyà àtàlàáfíà Ọlọ́run ọba tó ń dáàbò bo ẹ̀dá á bá wa dáàbò bò wọ́n ní gbogbo ibikíbi tóhun kan wà ní gbogbo ipòkípò tóhun kan wà ní gbogbo àyíkáyè tóhun kan lè wà ọba mi Èdùmàrè á bá wa dáàbò bò wọ́n Ọlọ́run á wọlé àwọn ọmọ kéékèèké tó wà láàrin wọn pé wọn ò lẹ́ṣẹ̀ Ọlọ́run á wọlé àwọn ọmọ ọdún 3 ọmọ ọdún 4 ọmọ ọdún 5 ọmọ ọdún 6 7 7 tí wọn ò tí ì lẹ́ṣẹ̀ tí wọn ò tí ì mọ nǹkan táyé ń jẹ́ Ọlọ́run á wọlé àwọn ọmọ yẹn á bá wa tú wọn sílẹ̀ á bá wa rescue wọn lágbára ọba mi Èdùmàrè ọ̀rọ̀ lágbọ́ tí Ṣèyí Mákindé sọ yẹn o ẹ bá mi fi èrò ọkàn yẹn hàn lábẹ́ comment section ẹ subscribe sí Ọláyẹlé Global TV ẹ bá mi share fídíò yìí mo tún padà bọ̀ ire o.